kọ ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ile ni mo wa ile ni mo wa ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o Olorun se bi oba to nda bira wo bo se woran ah o le gbe soke fọlọrun ani baba ma ku ise baba ma ku ise o ah ile ni mo wa mo bo kiki olorun mi akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olori aye ku ise baba ma ku ise o Ọ̀rọ̀ yìí ire ló jí ka wá mọ́ torí wípé ètò tòní ó mú ayọ̀ tó ní agbára dání ẹ gbọ́dọ̀ má ṣàlàyé gbọ́. Ìwé mímọ́ ló sọ ọ́ nínú ìwé orin Dávidì orí àádọ́rin ẹsẹ̀ kìíní ó sọ pé Ọlọ́run yára gbà mí olùwàyára láti ràn mí lọ́wọ́. Bẹ́ ẹ ṣe ń tẹ́tí sí ikọ̀ Ọlọ́run alààyè Ọlọ́run ó yára gbà wá lọ́wọ́ àwọn alágbára yóò sì rán ìrànlọ́wọ́ alágbára ńlá sí wa. Ẹ kú kalẹ̀. Ọlọ́run Mustapha ń ṣe bẹbẹ. Ó ń ṣe o. Ani, Ọlọ́run ń ṣe bí ọba ń ṣe bẹbẹ. Ó ń ṣe o. Jẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi kó gbàdúrà ní orúkọ Jésù ti Nasareti ayé rẹ̀ máa fọ̀hún. Ọwọ́ tó ń dìde àtakò nínú ìrìn àjò rẹ lórúkọ Jésù ti Nasareti ọwọ́ yẹn máa gbiná. Àṣẹ àwọ̀ àgbà tó ń dìde àtakò ní ìkóríta àṣeyọrí lórúkọ Jésù iná máa jòun lórúkọ Jésù. Ogun ilé baba tí máa ń dìde ogun nínú ìrìn àjò rẹ lórúkọ Jésù ọ̀run aṣẹwọlẹ̀. Alágbára tí ń kígbe ẹ̀sán nínú ìgbé ayé rẹ lórúkọ Jésù ọ̀run agbè ọ níjà wà borí ogun ó máa dára fún ọ Jésù olúwa wa. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustapha JP Babasebi Oba láti ìjọ Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Gbaremu Idiobi Airport Area ní ìlú Ibadan. Bẹ́ẹ̀ ti máa ṣe nìyẹn, Ọlọ́run ṣe bí ọba o. Ọlọ́run bàbá ṣe bí ọba fẹ́ la ìlú Ògìjọ kọjá. Fún ìrànlọ́wọ́ látòkè Ògìjọ for Christ 2021 láti ọjọ́ Monday 15 the Thursday 18th March. Jésù Olúwa nínú ayé Apostle SMO Mustapha JP bàbá ṣe bí ọba fẹ́ fi ọwọ́ ìrànlọ́wọ́ látòkè kan gbogbo ènìyàn ní St John Anglican School 1 Ògìjọ Ogun State. Ìwọ náà wà ní ìrírí bí Jésù ti tọwọ́ bàbá ṣe bí ọba tú àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nínú ogun ọjọ́ pípẹ́ o. Ọ̀pọ̀ táyé sọ pé ó ti tán fún ni Ọlọ́run bàbá ṣe bí ọba ti gbé sókè. Ọwọ́ ìrànlọ́wọ́ láti òkè ló fẹ́ fi ṣiṣẹ́ ìtúsílẹ̀ ìgbésókè ìsọdọ̀ òmìnira nílùú Ògìjọ pẹ̀lú ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run àti àwọn olórin ẹ̀mí ni wọ́n máa pẹ̀lú onífọ́jì àgbáyé ni Apostle SMO Mustapha JP bàbá ṣe bí ọba ṣiṣẹ́ ìránṣẹ́ o. Aago mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́ láwọn máa ní ìrírí iṣẹ́ agbára ọwọ́ ìrànlọ́wọ́ látòkè ní St John's Anglican School 1 Ògìjọ Ogun State. Ìwọ náà wà ní ìbápàdé Ọlọ́run bàbá ṣe bí ọba nítorí pé ìwọ lẹ́rìí kan. Ọlọ́run alágbára tí ó yí padà ìmọ́lẹ̀ funfun gbò bíbélì pé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹ̀ṣẹ̀ mi mo gbàdúrà gbogbo ẹni tó ń gbọ́ mi ọ̀rọ̀ ọlọ́run yóò tan ìmọ́lẹ̀ sáyé ẹ lórúkọ Jésù. Wàá borí ogun Jésù olúwa wa. A ti wà ní abala àlàbá yìí mo gbàdúrà lórúkọ Jésù ti Nasareti àlá ibi ìran ibi àsọtẹ́lẹ̀ ìbànújẹ́ kò ní ṣe mọ́ lára lórúkọ Jésù. Àlá àkọ́kọ́ tí ó wà ń bí ìránṣẹ́ lóhun lálàá lójú àlá rẹ̀ ó lóun rí pé òun páàkì ọkọ̀ òun sí motor park àwọn ọkọ̀ tí wọ́n páàkì síbẹ̀ pọ̀ òun náà dẹ̀ páàkì síbẹ̀ ó dẹ̀ ṣílẹ̀kùn ó dẹ̀ jáde ó lóun kó fáìlì kan dání láti inú ọkọ̀ náà. Nígbà tí òun jáde òun wáyé obìnrin kan tó challenge òun ó lé àmọ́ òun ò dá obìnrin yẹn lóhùn bí obìnrin ṣe challenge ẹ̀ tó kò sọ reason tí obìnrin yẹn fi challenge ẹ̀. Ìgbà tó máa padà sínú mọ́tò ẹ̀ ó wá bá ọkùnrin méjì nínú ọkọ̀ kí lẹ wá débí bọ̀ kò challenge ẹ̀ ní ọkàn ẹ̀ ó lóun tíra láti ṣe dáadáa pẹ̀lú wọn ọ̀tá àwọn ọkùnrin yẹn wọn náà sì wọn dẹ̀ dáhùn ok lọ́ba tó kúrò ńbẹ̀
ko de challenge won pe ki le wa de nu moto mi oni won won fun ni mara pe ko lo pe olopa o tun jade o ba lo pe olopa gba ti o de olopa na ko to le soro mo ori eyi ni lo wa to de taji alai oni ba se pelu home e oko yen tumo si family e mo tin tu ele ti pe ti pe o ye ko ti yo pe ta ba ti soro nipa oko ayokele home niyen. Now, you want for a look with file, jade, file your tumor, see, you wear rig by your way. Oh, look at your bereka, my challenge, yeah. Oh, my door bereka, I do your berene. You're the fair one, let's see, Olara. Nepabe, oh, my dear, for a lazile. Yeah, I wonder why you're calling out, oh, no, fella. See, I want your meji. Oh, then, Eleanor. To repay one on second, I see it, oh, what? Ori eyi ni lo wa ibi ti won ti wa jade lo to fun moto yen le ni pe o lo ba obirin mi o fe gbagbe ile now ni igba to ma pada wa ati moto ati gbogbo e ori mo iyawo e ni moto yen okunrin mi ti gbe lo ala lo so be sugbon solution wa ni won igba ti olorun ti fi han o ati fi han omo eniyan ohun to dara iwo lo wa mura bayi ko dile re mu ma je ko bere ajeji o fo jade ko mo ba lusi home e ogun aye o ni bori e ito ni lala bo lo ba ti to sona to ba e ti ri mu to ti tele ogun se la pa benu loruko jesus ogun aye o ni bori e another man lo tun lala won la won ri pe awon judoro sinu kaga to je gan awon fe fa mi jade bi awon se nfa lo iyawo awon wa wa lati ran awon lowo won de jo fa omi na jade awon mejeji won de jo fi omi yen we yen ni pe irawo ewo ati yawo e odara pupo e o de je sede bi ere ati ifokanbale bi ara ba ni ta ba wo mi ara de tuni itura nbo wa si waju yin bo ti wu ki ojo oni ko le to ala yen fi lokanbale pe ola re yo dara eni keta onloju ala won lala pe won fi yo so mi won de fun ohun ohun de mu ona ton so ti yo fi dara lati loju ala na niyan be yan ba ri pon bu yo le on lowo won gba ko yo fun o elominu omo do pe o ti gbe yo fun ko da ni tumo e o sugbon won ti fi so mi o ma dissolve o de mo iyen dara pupo iyen ni pe asa ka fe se o amo lo ti fun o ni isegun asa yen o le lagbara lori e mo so lo fokan bale ko de mo dupe mo gbadura omo eniyan gbo mi dada ta ba ya gbaraka bi owo kan to toju ala wole nipa gba oro ti mo ran jade a se ipe ati majemo ko le jade amen o la lafia amen yesu oluwa wa amen a be glory se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi olorun to po ni pa ti agbara mo gbe owo mi soke ta lo gbagbo ni oruko jesu ti nasareti mo da owo olorun mi po mo wa yi ibi kibi to wa orun ko gbe owo ayo le olori amen igbo wole awon agba ton fi da ona reru ni oruko jesu eje odo aguta kansue amen wa de se bi oba amen jesu oluwa wa amen ejo mo nilo awon to ni gbagbo gidigidi laaro yi igbagbo la fe fi sete mi tori pe mo mo nkan kan daju iwo fura re mo pe olorun be bi to wa o mo pe olorun be ni bi to wa lowo lowo bayi olorun be nbe ohun lo so ti le fi mo ohun lo pa omo lowo ewu ti o je ko gun orun o gbe omo o wa pelu e mo fe ko si si agbara kan nu aye e laaro yi opolopo e daniel olorun ti da lohun ti ona won da ogo won da gbogbo irin ajo won da olorun fun ologbon emi na ka weju baro lo sugbon nkan o da ki lo foro pon won fa awon isele be ti mon sele to mon fa mo fe mo ewe kan be laaro yi o na ni igbowole mo fe ka meta no awon igbowole to mon ba te yan je number 1 ni bata ba bi eniyan ibi ti won ti bi o awon to gbe owo le on be ni awon to wo e o igbowole akoko niye ibe ni igbowole awon agba to ti ma wole saye eniyan 2 jo ta so loruko en to gbowole onjo ye to ba je agba mi eniyan o le pa kadara eniyan da number 3
ona ne odo oga to ti kose odo oga to ti kose iru eyan wo iru owo lowo lo gbe le o nigba to gbadua fun elomiran kawe tani lecturer e wo lo sumo iru e mi wo lo mo to wa ninu e lastly mo fe fele ikun igbowole awon agba oju orun niyan ti man sele ti won ba gbe owo le o loju ala ayayaya oni agbara eko kan be ti mo fe ko so owo meji la ni popo meta okun ati obirin lo wa laye ko si keta now so wa ri owo meji tori ikan wa ta pe ni otun ti won ba fi gbadua fun yan o dara pupo so wa ri kilo de ti o ba pe ni osi be si ni awola ni ati ma po kan lo si gbugba ra mo tu mo si na iyan ni pe ki so owo yen lo si amen to ba gbe owo yen le o fi osi saye e go awon yiba ni this one is right kilo de ta pe le ni wrong won pe ni wrong left in ton bagbe you left it away left oyibo pe ni left yoruba pe ni osi eyin na wa die dada oyibo pe yoruba sile nigba te fe so ide ti won but nitori pe agbo nta won yibo pe ati gbo ide yoruba mejeji ki lo de ti won tako owo left ti ide won o ba mu now e ba wo nkan ti akobu se mo wa no Genesis chapter 48 ni verse 13 and to 15 eba meka Joseph si mu awon omo mejeji Joseph bi omo meji Jacob ti wa deba ni alejo o ti dagba oju e ti ri bye ko dayan mama o wa mo omo meji pere to bi o wa mu wa sodo re lati gbadua fun won yes Ephraim ni owo otun re si owo si Israeli o wa mu Ephraim o fi si owo otun re yes ati manase lowo si re si owo to Israeli now o wa mu manase iyan wa ni apa osi yes o si mu won sodo re o mu won sodo re ireti e ni pe ki egbon ko le gba ire aburo lo ma ma sin egbon e nkan to ro niyan because o bi le pa ko bi yen lo ye ko wo to ko wa lori e ko gbadura fun ko le lagbara lati toju aburo yes Israeli si na owo to re now Israeli wa na owo to e o si file frame o lo file frame to pe owo si lo wa o wa lo na owo to o gbele lori eni ti se aburo ni ori en ti se aburo ni ori ati owo si re le ori manase o wa mu owo left o wa gbele ri egbon eti se manase omo mu owo re lo be omo mu owo re lo be omo nkan to fi sele ile wo akobi won e lati yori iwo lo mu wa lati bere gbogbo fọgbọ won titi pata won je kan lati yori titi dodo dafidi fun ara e gbogbo akobi won ma ni problem ni ma tu so akobi won akobi Jacob fun ara e ma so n to sele fun o a le ye o wa mo wi pe akobi won ni ikan kan to sele ni family won o yato si ti e o gbe owo osi o gbe leri egbon o ba egbon wole o gbe owo otun o gbe leri aburo lati gbe aburo soke yes nitori manase ni se akobi manase ni se akobi na o si sure fun joseph o wa sure fun joseph o si wi fun pe olorun ati bebe lo o sure fun mo fe so igbowole ni mo so nipa e so loro to ti enu awon eniyan jade papa julo awon egbon ati awon obi re oro to tenu won jade oga to ko ni se lecturer re oro to tenu won jade o se pataki to ga ba begi fun e pe oni fi se yen je o ah ko lo mo be ni ko mo rababa iko olorun kan nigbati o se oga e ni ko wa nigbati o debe to wa bebe to bebe titi o de gbowo osile o fi gbadura fun mo wo jona mo meri eleyi o ti lo si bi 12 years titi de ni ma yen ro ni oju kan na won ti gbe owo le lori o ti fi osi saye e be si ni ebon be sugbon won ti gbe owo le e ba mi lo si chapter 49 e ba mi ka ese ikini ikeji ati keta yes Jacob
si pe awon mo re ayo o si wi fun wa pe ayo e ko ara yijo ki abi ke le wi o ti oba yi leyo la fun yin yes e ko ara yijo ki e si gbo eyo mo jacobu yes ki e si fe ti si israel baba yin ayo rubeni iwo ni akobi e ma gbo o agbara mi e ma akobo so bi pa akobi won bi si mo ri yes ati ipile se gba mi titayola titayola ati titayo agbara eni niru bi omi iwa ki yo le tayo o te pe fun awon oro di to lagbara ti ma wa yeyan igbowole awon agba mo fe sise lore loni now je ki omi yen ko ready toro mi yen lo ma lo laaro yi ma de gbadura bo so fun pe olorun belegbe re olorun yen lo ma wa fi agbara re gbe owo le ori re opolopo ma gba itusile ninu yara won loni beni mo ma ran oro jade o ma gba itusile ninu yara ri pa wa ninu emi a fe jo gbadura ni ina ma jade ase ma jade olorun ma fowo kan o wa ri fowo kan olorun wa de gba itusile iba jo ga re lu bole o iba je baba re ni iba je ya re ni iba je rogun re ni iba je rogun ya re ni iba je awon agba ibi ti a ti bi o ni won gbe owo le olo gbogbo owo won ipata won o to e kan na lodumare olorun fe da soro re jesus fe be owo aye re fe netuma amo mura tori mo fe roro jade ja gbadura ko de gbagbo bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro mo re na jade gbogbo agbara igbo le awon agba ninu aye re loruko jesus o ye gbina amen orun tu osela amen yesu oluwa wa amen toju apere gbagbo yen toju e dada omi yen la ma lo mo ma ran oro sinu e iyanu ade sele engineer ba mi gbe eri wole ka to wonu adua ilo jasi ewe mi si so lona de ye gba crusade ogijo ti won se lowo won ni kara omi mo de ra omi yen agbadura si won gbadura si fun wa igba ta dele mo ba mu omi yen bi mo se mu inu yen wa lo mi ba kon mo wa lo si toilet mo lo yagbe bi mo se lo yagbe yen igbe mi wa dudu gan mo wa pe oko mi mo ni daddy samuel mo ni igbe mi dudu omi de lo kokon lati jeta lami lo kokon le ni mi lo kokon rara o de niya idoti ara ni mo ya mo ni omi ti mo mi baba se bi oba ni mo mu tocha dress fun wa ta mu mo no mo ni inu yen koko mi wa ni bi mo se yagbe dudu niyan mo ni ara mi de wa fe ara tu mi lati gba ta lati tu mi bayi na ni mo ti ri yanu olohun oluwa ti nbe temi nbe laye eri yi eje jesu ko ma san lori ami jesu christi e ma leri si ami jesu oni ni ipade yi o pe ojo keta e lo ma leri si ami jesu jesu oluwa wa ami loruko jesu god bless you ilo jasi ewe loruko jesu yo dara fun yin ami oruko yin ati bi ti e tin pe e so pe eni eri be ni sa ki lo n to luwa se bi odun pa bo ni si la mi o ti ya ibi ta won ki mi gbiyanju de na lo ku si iko mu mi ko ara mi ba ile si gbe e mo ta ko mo ti ti si tele mo wa bere si n ru mo se pe mo n ru ko gidi mi se po sugbon so le se me se mi ti fe lati o ti weso ni si mi se po sugbon loruko jesu gbogbogun aisan to nbaye yin fira inu oluwa jo loruko jesu eje jesu ko la ogo ara yin koja gbogbo ide aisan o ja loruko jesu fun gbogbo eni to ngbo eri to gbagbo gbogbo aisan to nbaye yin finra ina olorun jorun loruko jesu eje jesu ko ma san ta ba ri gbogbo awon to wa lori akete aisan olorun wo won san ni oruko jesu oluwa wa Iwo le
sare wa gba igbala re o ko to pe eh eh mo gbadura fun gbogbo eda to ngba mi to de nwo mi lowo lowo loruko jesu gbogbo agbara ti satani lo lori aye re to nlo lori aye omo re to nlo lori aye oko re to nlo lori aye aya re to nlo lori ise re loruko jesu agbara na ko doku amen gbogbo agbara agbara awon eni bi lori aye re loruko jesu ko dasan amen bawo le awon agba ti won gbe le ogo re ti won je ki ogo re o dide won je ki ogo re o tayo loruko jesu awon na ko gbinu amen agbara ti satani lo lori aye re loruko jesu agbara na ko doku amen o si ri be amen loruko jesu kristo oluwa wa amen sare pariwo mama baba onku sister to ngba me oluwa awon awon agba ti won gbe le ogo mi ti o je ki ogo mi o dide aran dara so se na do ogo jesu ogo jesu ogo jesu eh ni mo aye aye owa wa do ko le ro ti o je ki ogo mi Olorun to po ni pa ti agbara eyin ni ko si elomiran gbogbo eni ba gbagbo ni ko ri ami se igbo wole awon agba ninu aye re o ya gbina amen jesu oluwa wa amen toju omi yen sile mo ma ya si mimo ba de ran oro sibe pelu ogo olorun gbogbo igbo wole awon agba ina ma jun loruko jesu amen olorun a da olare amen yo de dara fun o amen jesu oluwa wa amen e ma gbagbe pe ipade nla o wa ni olodo laaro yi be si ni ni erun mu ni asale o wa ni wonderland ni abaudo laaro yi bakan na loruko jesu wa gba iyanu re amen oni wa gba iyanu re amen wa gba iyanu re amen ni ago me pelu ogo olorun ipade nla ti an babo ni ogijo lati ojo Monday o ma wa si apa kan loni lagbara Olorun lago me la pade ago merin a de ma wa nbe titi di ago meje abo ibi to ba wa je ki atiti jo pade wo to wa ni Sagam wo to wa logijo wo to wa ni Odongiyan iwo to wa ni Ikodu e ja pade ni asale o ye ko etede so mo bi ero seri ko iwo na le raye sun waju die gbo mi dada ko dede dara fun eniyan ase kama njade ni awon ikorita bayi to ba ti wa nbe lale yi je ki ororo ti e ko wa ni owo re
toma ama se sami ororo ni asale one so de mo ipe ororo gboro wa ni owo ti e ti a ma lo oro ma jade sibe tori awon to gbo wole o a fe dana so won olorun fe da soro e iwo to ba wa ni Facebook darapo mo wa ni asale gbo mi dada to ba ti di ago marun gerege darapo mo wa nibo ni ni baba se bi oba prayers link ni ko ti join wa follow one make sure ko love it. Follow one ta ba ti wa live wa ni a ti signal pe o ti ya ipade oni ko se miss e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro aye re ma fo amen ta ba ti pari laaro la ago mejo laaro la ma pade ni lufa pe program yen ma ni agbara a ma wa nbe latago mejo laaro titi di ago mefa idaji ni otunla Saturday o ma ni agbara ipade kan tun bo ta ma se ni lufu ape mo ma kede e oluwa lo palase kun dede dara fun eniyan adura la ma gba ta ma fi wonu ogo lo mo wi loruko oluwa gbogbo aye ati agbara ton doju ko orun adoju ja ko won amen wa de pori yo de dara fun o amen kon number se le fun e be adura 0704178 0219 send the message here so relay 08082088888 loruko Jesu wa ri anuba amen tolo ba fi se olokan lati se oko fun ise iranse yi abofese da mewa re tabi oro re abofeso si die kon number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu oro re adayo amen toju omi ye bo fe gbadura si eyan lojo ebi oni ati e ten se wedding anniversary te wo e siwaju loruko Oluwa to daye ati orun mo wi pe o wa ye gba lowo e o ya gba pada amen igbe aye ma nituma ni wo ye amodo loruko Jesu testimony e daju amen la ko se be amen Jesu Oluwa wa amen mo ya mi e si mimo ti Oluwa ni lati ekun re aye ati o to de sinu re o fi di re sole lori okun o gbe kare awon esun mi tari o gore oke Oluwa lo abi tani yo duro ni bi mare eni to ni owo mimo ati afun en ti o gbe okan re soke sasan ti ko si bura itan oni o ri bugba lowo Oluwa ati ododo lowo Olorun igbala re eyi ni ran awon ti se aferi re awon to gbe omi won dani awon ni ran awon ti se aferi re ti se aferi ju re Olorun Jacobu e gbori soke eyin enu ona ki agbo soke eyin le ko yeye raye ki Jesu fun re ko sokale wa ika iyanu re ko te bonu mi na amen ni ko si agbara o se tu sile o se dande atu sile agbara gbogbo to ba lo bi apere wa gbo e je olop to ya esi mo amen ko fu agbara aye re ko fo Jesu Oluwa wa amen now gbo instruction o mi ye ti iran to se sori ba fun olaye osan ko lo fi we tori lo fi we tori pelu ogo Olorun igbowole awon agba o ma gbina amen ta ba ti wa di ago marun gbo instruction lo ra data sori phone we lo baba sebi oba prayers link bayi lo follow bye bye ta ba ti di ago marun ni asale o ma ti fun signal nigba to ti follow pe ati wa live wa wa darapo mo wa je ki oro yen ko wa lo oba wa nbi se gbe oro re dani tori pe mo ma oro jade wa wa fi oro yen anoint ara re tori oru lo ni won to gbodo wa gbe owo lati gbowo mi wa bibeli pe e ma fowo kan ni oro mi e ma se woli mi nebi je ki ami oro ko wa ni atari re eni ba dan owo to ba lohun to fe gbe owo buruku kan le olori loruko Jesu ina ma jo wa won ti e to be because ororo elewu gan o lewu fun ijoba okokun o ti deni oto mo wi loruko Oluwa wa ri anuba amen wa bo ona la fun o Jesu Oluwa wa amen koju senikan so fun pe emi gangan le ripa loruko Jesu I won ma po se je ka tun pade ni ola ni ago marun abo si ago mefa o da bo